àwọ̀ obìnrin ilẹ̀ Yorùbá, wọ́n máa ń pa òwe kan wípé ọ̀pá tá a fi na ìyálé, ó máa ń bẹ lájà fún ìyàwó. Obìnrin tán fẹ́ tẹ̀lé yàn, tó wá wọlé tán, tó mọ̀ wípé ọkùnrin tó ń tẹ̀lé, ó ní aya sílé, wọn ò ní jà. Kò ń ṣe bóyá obìnrin yẹn ò ní wà tàbí kò mọ̀ wá wò, ó wá wọlé tán. Ilé tó ti ń dùn, ó wá bẹ̀rẹ̀ sí ní fi orí wọn gbára wọn. Ó wá bẹ̀rẹ̀ sí ní dalérú. Ó wá ní kí ìyàwó ẹ̀ kó fò kó nìṣó. Níbo ná ti ń ṣerú ẹ̀? Mo rọ gbogbo àwọn obìnrin tán bá fẹ́ wa tẹ̀lé yàn, ẹ jẹ́ ká máa rò wípé èmi tí wọ́n fẹ́ tẹ̀lé yàn, at any time lèmi náà mà tún lè gba ìyàwó lẹ́yìn. Ẹ jẹ́ ká wùwà tó dáa sílẹ̀ nítorí ẹlòmíì tó ń bọ̀. Ẹ jẹ́ ká pọ́n ìyáálé tá a bá bá nílé, ẹ jẹ́ ká pọ́n wọlé. Bó tilẹ̀ wù kí arábìnrin náà kò kanra tó. Nítorí fún kínni? Òrìṣà jẹ́ ń pé méjì obìnrin kan ò sí, kò sí obìnrin tán máa fẹ́ aya tẹ̀lé, tínú ẹ̀ máa dùn. Tán bá fẹ́ tẹ̀lé obìnrin, ṣe mẹ̀dọ̀, ṣàpọ́nlé, máa ṣe àyẹ́sí ẹni tó bá ń lé. Ire o.